Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́bọ̀ ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: ó ṣe iyebíye sí Ọlọ́run. Ìwé orin 245. Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ àkọ́sórí: nítorí Ọmọ-eniyan dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Ìwé LUKU orí 19 ẹsẹ̀ 10. Bíbélì kíkà: ìwé ìyìnrere LUKU orí 15 ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 10. Tàbí obìnrin wo ni ó ní fadaka 10, bí ó bá sọ ọkan nù, tí kì yóò tan fitilà, kí ó sì gbá ilẹ̀, kí ó sì wá gidigidi títí yóò fi rí. Nígbà tí ó sì rí, ó pe àwọn ọ̀rẹ́ àti àwọn aladugbo rẹ̀ jọ. Ó wí pé, ẹ bá mi yọ̀, nítorí mo rí fadaka tí mo ti sọnù. Mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ ń bẹ níwájú àwọn angẹli Ọlọ́run lórí ẹlẹṣẹ kan tí ó ronupiwada. Ẹ̀kọ́: ìtàn fadaka tí ó sọnù fi ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn hàn. Jésù ṣàpèjúwe obìnrin kan tí ó kíyèsí lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ẹyọ kan sọnù nínú fadaka ọwọ́ rẹ̀. Kò rí gẹ́gẹ́ bí ohun tí kò ṣe pàtàkì tàbí ohun tí ó kéré. Ó mọ ìwúlò rẹ̀, ó kọ̀ láti jẹ́ kí ó sọnù. Èyí ṣe àfihàn ọ̀nà tí Ọlọ́run gbà wo ìgbésí ayé wa. Olúwa Ọlọ́run ò gbàgbé rẹ. Ó mọ ìwúlò àti bí ó ṣe ṣe iyebíye sí. Nítorí náà, nígbàkúgbà tí o bá padà sẹ́yìn, ó máa lo gbogbo ipá rẹ̀ láti mú ọ padà sí ipò. Obìnrin náà tan fìtílà, ó sì ń wá kiri ní gbogbo igun ilé rẹ̀ títí ó fi rí ohun tí ó pàdánù. Èyí fi hàn bí Ọlọ́run ṣe ń wá ibi tí ó farasin nínú ọkàn wa. Ó ń mú ìmọ́lẹ̀ wá sínú òkùnkùn ayé wa, agbára sínú àìlera àti ìrètí sí àwọn ibi tí ìrẹ̀wẹ̀sì ti dé. Wíwá rẹ̀ kún fún sùúrù, àánú àti ìpinnu. Ọlọ́run ṣiṣẹ́ nípasẹ̀ ẹ̀mí rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ láti darí ọ padà sínú ààbò àti ìsọdọ̀tun ti ẹ̀mí. Nígbà tí ó rí fadaka rẹ̀ tí ó sọnù, ó pe àwọn aládùúgbò rẹ̀ láti ní ìpín nínú ayọ̀ rẹ̀. Jésù ṣàlàyé pé bẹ́ẹ̀ ni ọ̀run ṣe máa ń ṣe nígbàkúgbà tí ẹnikẹ́ni bá padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn angẹli máa ń yọ̀ nígbà tí ẹnìkan bá padà sí mímọ́, ìgbàgbọ́ àti ìgbọ́ràn. Ayẹyẹ ti ọ̀run yìí fi hàn pé ìmúpadàbọ̀sípò rẹ ṣe pàtàkì lójú Ọlọ́run. Ìrìn àjò tí ẹ̀mí rẹ ṣe pàtàkì fún un, àti pé gbogbo ìgbésẹ̀ tí o bá lọ sí ọ̀dọ̀ rẹ̀ mú ayọ̀ wá sí ọ̀run. Òwe yìí rán ọ létí pé ó ṣe iyebíye lójú Olúwa. Láì bìkítà bí o tilẹ̀ ní ìmọ̀lára tàbí bí àwọn ìgbésẹ̀ rẹ tilẹ̀ ní ìdààmú, Ọlọ́run ní ìgbà gbogbo ń wá ọ̀nà láti mú ọ padà sí ààyè agbára àti ìpinnu. Ìfẹ́ rẹ̀ dúró ṣinṣin, wíwá rẹ̀ jẹ́ pẹ̀lú ọkàn pípé, ayọ̀ rẹ̀ sì kún nígbà tí ọkàn rẹ bá padà sọ́dọ̀ rẹ̀. Ẹ̀kọ́ àmúrelé: Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo ìrìn àjò rẹ, ó sì yọ̀ nígbà tí o bá padà sí pípé ti ẹ̀mí. Àdúrà: Jésù Olúwa, mo dúpẹ́ fún wíwà mi pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ. Olúwa, dá gbogbo ènìyàn tí ó ti ṣáko padà sí ọ̀dọ̀ rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.